glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa nti emi duro mo pase sinu aye re ki alaafia ki o joba amen alaafia fun omo re amen alaafia fun oko re amen alaafia fun aya re amen alaafia fun ile re amen loruko Oluwa gbogbo agbara to bo nba odije ni oruko Jesu orun agba wole amen wa bori ogun amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church land of reality sebi oba bus stop gbare mu ide obi airport area ni ilu Ibadan ase ma nse lododun isele gadara ni o isele gadara asiri aba mi to sele ninu igbe ma ku ori karun emi se te to ma deri ba fe mi o oku ma se ide ajapara ninu ipade adua olododun to ma waye ni sebi oba headquarter so wa ni sebi oba bus stop gbare mu ide obi airport road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 onu yi ago meji aro ni ipade adua lati Monday titi wa Thursday Friday ni showru kato wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and prophet Mrs. SMO Mustafa JP baba ti mama sebi oba lo ma gba gugu eyan lalejo awon ranse olorun kanka kanka te ma won olorin emi bi ilaja kitun di olorun so be lani teri ba tori se adegodu twins mega 99 ayo de david soro aye mi tan yemi david labule abe glory ati be be lo ma kori emi nbe isele gadara jajo pade ni be emi awon woli agbara ni israeli gbogbe to ba gbagbo mo kede saye re aye re afon amen o ma dara fun o amen wa de se bi oba amen yesu oluwa wa amen ati wa ni abala alaba e ma gbagbe oni ojo monday ororo yen je ko wa lowo e ma gbagbe pe ose wo lile leyo o se pataki je ki ororo yen ko wa le ase fe wonu e aye re fe fon o fe dide loruko jesu wa ri anugba amen Lady Evangelist e ba mi wo odo yin alawo lo wa nbe baba woli iranse ni ohun la la wi pe ohun ri omo ohun o sun sile be ni ohun ri kokoro kan ti a npe ni ipin ti o wa ni egbe omo na ohun si nawo ohun si pa kokoro na kokoro na si ni iwo meji lori bi ohun se pa ohun si laju saye alai ja si isegun teyan ba la la ri kokoro ipin iyan tumo si pe omo yen ogun kan beta ma npin fun ara won ni idile yen sugbon ninu adura gbigba ti obere na o ti segun iru ogun be ti ba wo aye omo na ti ba je pe o le oni anfani ati pa pelu agbara lorun ti o kokore ba ile wo inu aye omo na o ti pin ipin gun ogun ti won npin ni ile won niyan isegun la lo je ogun tu se ko ni gbere mo loruko Jesu amen arakunrin alawo lo wa nbe apostle eleyi la la wo pe ohun ba obirin kan sise ni ilu Ibadan o ntoju oko obirin na tori agbalagba ni o ni obirin na wa wewe kan sinu bucket kan iyen inu ke kan o wa fe lo danu funra re o ni ohun ba gbo mi na lowo e o si ba danu lo ba taji ya eyi ni pe ko gbadura fun obirin to we omi yen lo ni lu adura so ma ni lokan to ba le gbadura fun ma lokan pe ise ye fe close tori pe arabirin yen o tumo si pe o ti fe soda odo so gbadura abo fun e so fun ko gbadura abo nitori ala te nla si loruko Jesu ogun aye oni bori e amen ise oni bo lowo e amen Jesu Oluwa wa amen lady evangelist e ba wo alawo lo wa nbe
iranse eleyin ni ohun laala pe ohun ri awon omo ohun meji ninu konga sugbon ohun ko ri awon omo na fayo titi ohun fi taji saye to fi taji saye ko ri omo won ni fayo arabere o pada sinu adura adura yen ma ni agbara gan ko to awon agba konga aye ti won toju omo isi kolon ko se kinu ko fagbara fa won jade to ba ti riru be en to ba wa nu iru konga be ti o ba ti jade a je pe ati nebo kon laye ma le gan olore o ki wa won ri won de ki saanu won kan ga to ri yen tumo ti kan ga oro re so won toju e sinu e so yo gbadura tan ba le jade ibukun lo je si fun won nitori na gbadura loruko jesu ogun ayo ni bore e amen e ba mi wa la toku eleyi ri loju ran pe oju orun yo dudu ati fufun die die eyi asa kan wa nfo ka akiri bi gba pe won wa to fe gbeje oni asa na wa nbo si odo ohun sugbon ohun ka won mejeji soke lati le dina asa na ko mo ba di odo ohun eleyi tumo si to a bi o ti wo ki sama ko fufun to dudu die die yo wa nbe won so fun o bi igbe aye re si ri awon kan to ndoju ko o pada bori e but wa ni suru nitori pe eye asa to ri o tumo si e ogun eye ti yo lenu to de gbodo gbadura lori e gidigidi tori pe o nso emi re lo gba awe ojo meta ko de mo kasam 3 lati fi gbadura isegun loruko jesu wa bori ogun amen ta lo ngbo mi mo gbadura bi oluwa tin be ti emi e wa ni waju oluwa nti emi duro ogun to dide mo olorun loruko jesu wa bori e amen jesu oluwa wa amen olorun mustafa mi o la la baro Wasore imajesi kile oni o potosu eni to da aye ati orun to ngbe inu mi to pe mi ni woli re to de fi ororo aposteli nyame oni mo soro si aye re ni pase re loruko jesu aye re ma fo amen aye re ma fo amen jesu oluwa wa amen now lone ojo aje je ki oro e ko wa lowo e program ose yato ose yi gan la pe ni ose woli ose ta fi ori mi so le gangan le leyin si ile aye iran woli ni awon angeli ti o wa nbe nigba ti a bi won won ma nso kale ni gbogbo osu ti a ba bi woli to ba wa di ose ye gangan owo agbara ni ma fi so kale to ba wa di ojo ibi yen gangan oh my god iran ojo ni dandan ni ko wa si imuse ni ojo na iran woli la se be iba pade pelu woli ni ti ose yi encounter with the prophets ti o ba ni iba pade pelu woli dandan ni ki itare ko yi pada mo ni awon apere ninu bibeli e gbo mi dada obere kan be to je wipe o po mi o bere yi wahala wa nu aye de bi pe ko si n to le je mo gbogbo e ti tan fun ireti e ti pe gbogbo idojuko ti eniyan ba ni isoro ti ba n dojuko eniyan a fi si owo awon woli fun itusile woli ti olorun ba fi seran ti o ba ba won pade dandan ni ki itare ko yi pada gbo dada bibeli pe pupo mo wa inu iwe mimo second chronicles chapter 20 verse 20 oni gba olorun gbo ka fi idi re mule gba woli re gbo ko serere iserere ati aseyori eniyan olorun lo mo fi si owo woli ti won ba de eniyan mole nipa ipe ati ororo ti nbe lori woli awon aposteli dandan ni ki iru ide be koja patapata ipe awon aposteli olorun mo yan won ni jesu nipa to wa laye bi awon eyan followers jesu pade bi pe o lati separate 500 leyin 500 o tun separate awon 70 gbogbo won lo ni pe lori o leyin 70 o se to wa select awon mejila o wa pe won ni aposteli awon aposteli yi lo fi ogbogbo ni lowo iran awon aposteli a
fi ase fun won fun itusile ati dande wahala nla wa nu ayo biri yen awon omo ede si kere won o ti lagbara ti sise o ni kan lo gbo bukata won o ni kan lo gbe eru won o ti se gbogbo laala gbo mi dada ilago le je ko ni oro ilago le gbe odide ilago le je ko ni connection ilago le pe ko ra nu is a grace it is a grace ori ofe ni ori ofe de ma wa ni pase kankan iyen ni oro ti be ni ori woli ni mo se ri pe je ki oro ko wa lodo re bayi tori pe mo ma so tele sinu e ita yi e de gboro yi pada agbara lorun ni ke si agbara eniyan olorun ba de sinu aye re dandan ni ki ite ko yi pada ni ojo na o bere yen ti ni aro pe aye e pe o ti tan ko si ran lowo mo ko se eyan mo ko si kan tele se fun mo in to ku ni iku lokan gbo mi dada iwo to ronu ati para e bayi gbo dona dona pa para e oro e si ni bi iku iku o to si o le ku iku kankan o si ma serere loke epe fi okan re bale duro de oluwa yo mo ni ayale a fe re eniyan si o sugbon je ki oro e ko wa lowo e ki igbagbo re ko si pe woman yen conclude bo won atawon mo o awon fe lo ku e je ri e fun mi e ba mi wo chapter 17 first king chapter 17 e ba mi wo verse 10 11 and 12 e je ri e ki lo wi o si dide yes o ti lo si 740 now ibi ti woli wa lo ti dide o mo pe bi ti mo ti so bayi ibe ni ohun ti di odo re to gbo mi bayi agbara olorun ni be ti ni mo yi pe o to gbo loni ah o ma da olare loruko jesu amen oni iyen dide ha o se ma ni agbara di amore dada awon ipe adura ti ose yi o gbo lo fi sere tori pe o ma sisi agbara ninu emi darapo ni patara darapo jajo gbadura encounter with the prophets tori ose yi ma le gan ipe ma down o be ma ti si agbara afi ose to koja yin olorun e gbo to wa so nipa iyen e gbo mi dada bi won ba gbagbo bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro aye re ma nituma amen e kawe yen fun mi nigba ti o si de ibode ilu na yes ki e si obirin opo kan se gijo nibe e obirin yen ta ran si ilu yen ni I to lo se ninu yen gangan niyen obirin yen se gijo ko ni gas ko ni stove ko ni kerosene ko ni kankan o wa n sa igi jo o fe dana igi yes o si ke si o wa pe o si wi pe o wi pe jo bu omi die fun mi wa tori kan to ma ya bi lenu pelu awon woli yen ni pe ni opopolopo igba won ko ko bere lowo en ti oni eni kan ki lo ti woli ba bere lowo en ti oni mo ni be ni ti woli ba bere lowo en ti oni o fe ko ri nkan to tobi gba ni ko dede da fun eniyan bene eni kan so fun mi pe ah ni church o ma bere owo lowo awon eyan mo ni be ni woli afia nothing gbe odide iwo lo ma fu woli yen a wa fi nothing ti e a wa fi gbe odide iru awon yen aye won o le wa bakan na bo ti wa ni atete kan se ni o n be nisin be ni o si ma ri o ti woli ba se ni pe o ko to ba fu woli o gboro nisin e fun olorun fun ise re iyan lo ma je ki nto fun olorun ko se itewogba woli yen bere ohun ti o bere yen ko ni e ba mi ka siwaju yes bu omi die fun mi wa ninu ohun elo bu omi die fun mi wa ninu ohun elo ki emi ki o le mu ki emi ko le mu bi o si tin lo bu wa nigba to bere wa fe lo bu wa o ke si o tun pe pada o si wi pe o si wi pe jo won ke lo nje die fun mi wa lowo re to ba mo nje wa lowo e ma gbo bi wu mo yen pu oto yes o si wi pe bi oluwa olorun re ti wa obirin yen bura pe bi oluwa re ti wa emi ko ni akara o ri oko lakara nle ṣugbọn ikun wa ye fun ninu ikoko egbo elubo melo fe ku owo e yes ati ororo die ninu kolobo ororo binti ninu kolobo ti kiesi emi n ṣe igi meji jọ ki emi ki o le wole lo ki emi ki o si pese re fun mi ati fun omo mi ki e wa le je yasiku ireti e ti pin
ireti mi pin olorun sanu mi o ireti mi pin olorun sanu mi o laari opo eniyan sanu mi o agbe ni ojo na to pade woli ite yi pada o ni ani to ati ani seku o de bere tin ta o ku sowo e o se ma le gan iba pade pelu woli mo kede si aye re bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi do aye re ma fo amen mori aye re ma fo amen itare ma yi pada mura o se ma le gan o de ma ni agbara e mura ka jo gbadura dandan ni kori iyanu loruko Jesus ora di iyanu amen Jesus oluwa wa amen engineer jagbo eri ka to wonu adua ilo jasi ewi oruko yin ati bi ti e tin pe oke oruko mi ni Adesoke lati Port Harcourt kini to lo wa se fun yin awon se lo wa se fun mi pe lati bi igba ta ti wonu odun yi lati January mo ma tin gbadura mo ma nri okunrin kan to ma n duro ni waju mi asun bi efun soju a sa ma duro ni waju mi gan ko to da ko to di time yan na ara mi o ya lati na ise mo ma n bo si na ise àwọn tó jẹ mí lówó gan nígbà tí mo bá ní kí n máa sọ ọpẹ mi pọ tó láti gbà tí mo ti wá ń gbọ tó dúràmù yín ní àràárọ bẹẹ ni mo rí nígbà yẹn mo gbàdúrà kí n tó sọ pé ọlọrun bàbá ṣe di ọba wá dá sọrọ ayé mi bẹẹ ni mo rí pé lójú oorun yẹn àwọn èèyàn pọ mẹsẹ wá nìyẹn nígbà tí ọkùnrin yẹn dé mo gbàdúrà fẹnìkan bíi aago mẹta mo wá sùn mo wá rí ọkùnrin tó wá padà wá lójú oorun wípé mi ò ní kọjá pé báwo ni mo ṣe fẹ́ gba ọ̀nà dídà mo ní dẹ̀ni máa gbà pé ohun tó ti ṣe látọjọ́ òní ló máa dẹ́kun ẹ̀ so bí mo sáṣe rí àwọn èèyàn yẹn ní ìdáhùn yẹn mọ̀ ẹnìkan mo dá mọ̀nà tó jẹ́ ìrántí ọlọ́run wọ́n sáà kò díya ó sáṣe wó lulẹ̀ nìyẹn ẹ ló sà ó wó lulẹ̀ bí ọkùnrin yẹn sáṣe wó lulẹ̀ nìyẹn ó sà pàdé síbẹ̀ wọ fífún sí káyèéfì mi ó wá jẹ́ mi kí ó sún mọ́ mi gangan ẹni yẹn so láti ìgbà yẹn tí mo bá ti máa ń gbàdúrà báyìí kò sí ẹnìkan tó ń dúró níwájú mi mọ àǹdé ọpẹ mi ẹlẹẹkejì àti inú àìsàn mo ti máa ń bọ sínú àìsàn láti ìgbà tí mo ti ń gbọ prógíráàmù yìí kò sí àìsàn kankan mi ò ka àìsàn mọ láti ìgbà yẹn àìsàn yẹn ti kú then òróró yẹn náà mo tún wá ń wò kí ni àpẹẹrẹ gbàgbọ ní sídìí fẹsídẹ mo kọkọ máa gbọ mo ká bomi kí ni rọba gbàtẹ wá sọ ìtumọ rẹ mo ti wá tẹ̀lé gbogbo prógíráàmù yìí mo ti ń tẹ̀lé mo bá rí i pé ọlọ́run ṣe ọlọ́run ṣẹ́gun fún mi gbogbo àìsàn tó kún inú ayé mi ẹni tó máa ń tó mo bá ti ń gbàdúrà náà ọlọ́run ti bá mi ṣẹ́gun rẹ̀ mi ò rí mọ́. Hallelujah, hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù. Ogbo tó ṣẹ́ kò ní gbérí mọ́ lórúkọ Jésù. Agbára Ísírẹ́lì kò dì yẹn mọ́. Mo wo lórúkọ Olúwa gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ ẹ̀ rí tí ẹ bá ti gbàgbọ́ lórúkọ Jésù wà á rí ọwọ́ ìyanu náà lórúkọ Jésù Jésù olúwa wa. Àmì àmì lórúkọ Jésù. God bless you. Ìwọ lè rí kọ́ màá mi sáré wá gba ìgbàlá rẹ̀ owó kò tó pẹ́. Gbọ́ mi àyànfẹ́ bó o bá rá mi ṣe ayé rẹ̀ máa yọ tutù. Yé iṣẹ́ rẹ̀ máa yọ tutù. Ogún ọmọ rẹ̀ máa farahàn. Abíámọ̀ sàmì ọmọ rẹ̀ ó máa yọ tutù. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù olúwa wa. Mọ́ mi ẹ̀ sáré gbà fún ẹ̀yìn. Olórí àkókò olúwa lọ sí mi kó sì tó parí àdúrà. Ayé ayé. Olórí àkókò. Àwọn kan wà wọn ò mọ ohun tí wọ́n fowó ṣe mọ́ wọ́n mọ ẹni tó máa ṣàánú fún olúwa èmi rẹ̀ ẹni tí ò mọ ohun tí fowó ṣe mọ́ olúwa darí ẹ̀ sí mi àdúrà. Aláìṣẹ́ ní ọgbọ́n àwọn tí ò mọ ohun tí fowó ṣe mọ́.
sibe dari e sibe dari e sibe jesus oluwa mo allah nu to ma bere pe kilo tu ku o be sami o ma wa aye ri ye o mi o sami allah nu ko ta ma bere pe ibo loku si o be sami olorun ma dari e si o sare gbadura ko oluwa inu aye ti o tada tori mi oluwa pa ni osi o ya dua Sami, ni osu bi woli o de sami o ma be bu ayo eh eh mo gbadura fun gbogbo eda ton wo mi lowo lowo to de ngbo mi loruko jesus anu ma fon lori aye re loruko jesus anu ma fon lori ise re loruko jesus anu ma fon nile re loruko jesus iba pade olorun o ma sele ninu aye re o ti ri be loruko jesus ti sagbara wa dare pariwo oluwa o rawo li si mi e tu ma tu asiri ogba aye mi fun mi e sori adua loruko jesus oluwa jesus oluwa jesus eh soro loni loruko jesus oluwa da won lo jesus oluwa wa amen e bon soke e pariwo oluwa gba mi pade emi awon woli ba mi pade ki aye mi ko fo o ya dua oluwa jesus oluwa jesus oluwa jesus amen oluwa gba mi pade oluwa gba mi pade gba mi pade gba mi pade oluwa gba mi pade oluwa gba mi pade emi awon woli gba mi pade oluwa gba mi pade je kaye mi ko fo daye mi fo daye mi fo daye mi fo gba Jesu oluwa wa amen e pariwo oluwa iwo lo ro woli Elijah si obere po yi ti te yi pada oluwa ra woli mi si mi ki aye mi ko fo o ya dua oluwa Jesu oluwa Jesu oluwa Jesu amen mi ma o oluwa mare de berege sara ba mu ina kwa ya ro ma do ni fa o ta ba ri ina ya do ari aba do ka seria le bu ta ta podina ha jai ra ba uru te ka ba ola u ta dura jesu oluwa wa amen e poruko jesu le ka o te pe mi mo ma je mu ti be ni osu ibi woli oluwa fi tu ma je mu aye mi se o ya dua oluwa jesu oluwa jesu oluwa jesu Oluwa ti
ọlọrun aye re ma fọ amen wa ri iyanu amen yesu oluwa wa amen agbara ti mo ni do ti ma fi bori ota mi ida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ogun to de pogun fagbara re han lori mi ki de se bi oba emi awon woli agbara israeli ta lo npe to gbagbo oluwa won ti enu mi bo eje jesu mo duro mi o da duro mo soro mi o da soro mo wo mo majemu ipe ta fi pe mi oro ta fi yan mi ni ojo ne ni mo fi so tele si aye re loruko jesu ose yi ma pe o amen ose yi ma pe o amen ose yi ma pe o amen adura re ma gba amen egan re apare o ma di ogo amen be ni yo ri amen jesu oluwa wa amen ose yi ose woli mi mo fe ko mura ko ni iba pade pelu olorun iba pade pelu awon iko re eleyi se pataki pupo nitori pe awon angeli ojo ibi yen gboro so kale wa be ni mama to bi mi so o to sele nigbati mo wa ninu oyun o so e to sele nigbati a bi mi o so e to sele nigbati mo ndagba awon kan won yi o dede ri be ase lati oke ni e wa gbo ma je mu ti a fi pe mi ni mo bi so tele saye e loruko jesus aye re ma fo amen won o ma fo e gbo mi ipade ojo wednesday ma ni agbara gbogbo eni ba nbo ni program ye eso o gboro wa lowo e ni thursday to je ojo ibi gangan bakana a ma wa ninu adura lati ago meje laaro titi di ago mejila be ni o ma ni agbara gbo mi to ba woju oluwa fo mo to wa si program eleyi mi o ma ti mo le se o ku sowo e gari bina yaro matava le bauria mo wi loruko oluwa to pe mi to yan mi to ran mi ni se to ma ma je ka bi mi ni children day ko hani de bi mo wi loruko oluwa to da aye ati oro gbo mi iwo iranse yi loruko jesu e gare ma dogo amen mura ibi kibi to ba wa jajo pade kajo gbadura adua lo ngba agbara o ki gba itare gbodo yi pada ta ba tin pari la go mejila amura o di lufu ape eyin te wa leko te wa la bekuta eyin te wa sagamu e te wa kodu e jajo pade ni lufu ape ni mowe ka jo gbadura ke dede dara fun eniyan igbese lo fin dara fun eniyan loruko jesus oro re ma dayo amen e mo gbagbe eyin te wa ni apata program yin o ma bere ni wednesday Thursday and Friday so ya lagbara ti mo sele ni ososu be ni o wa ni apata lati ojo Wednesday lo ti bere ni apete iyan ma bere loni ironle ni fun ojo marun ni Monday Tuesday Wednesday Thursday awa parisi aro Friday ene kan wa to ngbo mi to ba gbagbo ninu oro mo duro bi woli olorun alaye mo so aso tele si aye re loruko jesus aye re ma fo amen aye re ma fo amen o ma dara fo wa se bi oba mo ni wa se bi oba be ni yori jesus oluwa wa amen ko lo ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message yeso lele 080 820 8888 ti olorun ba fi si olokan lati se oko fun ise ranse yi fe se da mewa re fe support ministry abi o fe fun woli ni ebon ati ojo ibi abi fe sanwo cake to olorun ba fi si olokan lati se oko ko number sile 3032670285 Mustafa Solomon Moses do ma gbe jade ni Folk Bank loruko jesus aye ra fo amen ejo egbo ifilo yi o tori awon kan tun send the message bayi pe e fi nkan ranse si woli account kan soso ti mo visitor le leyi o awon ti mo send the message from your messenger ko se baba se bi oba o won open file ti won tori Facebook ni oruko baba se bi oba mi o ni send the message lati ori messenger mi o de ni send the friend request si o so awon to se leyi e note here
iru awon eleyi won bara won loruko je ni loruko je ogun aye o ni bori e amen ologun aye o ni bori e iran iran kan na na ma so fun gbogbo eniyan ani I don't know you in person awa bere oro awa ma to lo sale ko si nti won le so iran ti won so ye awon funra won lo ni iran na iran bi o ni se sori e amen e ki gbo aso tele bi lenu temi loruko oluwa mo wi pe aye re ma fo o de ma dara fun o e te ran se ran se lowo oro ara yin lowo e te ti lagbara loruko je oro agbe yin dide o de ma dara fun o eyan lojo ebi oni ati e te se wedding anniversary mo gbadura loruko je aye re ma fo o ma dara fun o ma dara fun aye ra fo wa de se bi oba gbogbo to ba lo bi apere igbagbo e je jesus ko ya si mo ba lo ko wonu e o ma si si admi a se tu sile a se da Olua sebe o ya gbo re so wotun je ko wa ni owo otun e yes o le sisile gan papa paeria da ya ka mo te fi ruya mo ro oro olorun sinu re oro ta fi nyame nje mo da po mo ororo yen fun oju re ati anu isegun itusile ati aseyori kiki ko gbagbo ni agboro ko wonu e o ya wonu e wonu e wonu e wonu e wonu e wonu e bayanu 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 o ya bayanu o se a pe o o ma dara fun o wa se bi oba be ni yori meri ase yesu oluwa wa amen ko ju se ne ka so fun pe e me gogo le ri kan